lò tó ń ṣe fún ó lè má mọ̀ bẹ́ẹ̀ òun ló jẹ́ kó ń fẹ̀ òun ló affect Barrister náà àjò tó ń gbé mi òkìkí tó ń wá òun ló jẹ́ kó ń tóbi ẹ sọ fún ẹni wòlíì Fálẹ́mi ló sọ bẹ́ẹ̀ bó ṣe rí nìyẹn èèyàn ọ̀parọ́ mọ́ tó bá sọ fún ẹ o wọ́n tẹ̀wù fúnra ẹ̀ wọ́n sọ mọ́lẹ̀ kò tí kú olórí tó ń sọ mọ́ wọ́n tú o ó mọ̀ máa ṣe rádàrà kiri ni wọ́n máa tí wọ́n bá ṣọ́ra wọn apájẹ́ gbẹ̀yìn ni. ó dàbí ṣe fídíò kan ṣe lóró ó wé gèlè ó ṣe bí obìnrin ń jó. èèyàn ò ti kinní kankan ó sì wà lórí so wọn ò tí ì tú o. gbaná fẹ́ súlẹ̀ báyìí. ènìyàn kọ̀ǹsáìn yẹn èèyàn kọ̀ǹsáìn mi ọjọ́ ọmọ mi so bọ́ọ̀rọ̀ ṣe rí nìyẹn. lórí ọ̀tọ́ pé àlàbí àti bísí àjọ òun fúnra ẹ̀ tó débẹ̀ tí ò jáde ó ní nǹkan tó rí o. olóhùn tó bá dé. ẹ̀ẹ́dẹ̀ máa sọ ẹlòmíràn máa sọ sọkúsọ ìgbàfẹ́jọ́ ọ̀pọ̀lọpọ̀ yẹn afọ́jú nìyí tẹ́ ẹ̀ mọ̀ kankan bó ṣe débẹ̀ yẹn ṣe ó lè ní nǹkan tó ti sẹ́ẹ̀tìlẹ̀ fún tó rí tó fi padà kó òun kọrin bẹ́ẹ̀ ẹ̀yin ò dẹ̀ ní rí òṣè lórí kékeré o wọ́n rìn jù yá wọn lọ olórí ẹ̀mí ẹlọ́rin ẹ̀mí. tó bá ní kàrúbí àlùmà ìyẹn wà ní ìjọra mọ orílẹ̀ mọ gbogbo àmùkòkò yẹn pàṣẹ wà mú ṣe ẹni mọ ọmọ òbésèrè wà níbo ní èbúté mẹ́ta bó ní màláìkà wà ní island bó látàwẹ́wẹ́ wà àtàwẹ́wẹ́ náà ó wà mú ṣe níbo ni mórí tọ́ndà ọmọ ìjọra lòun bó ní mọ̀rúfù ìbí wà àti Saheed Òṣùpá mọ̀rúfù ìbí ńkọ́ mọ̀rúfù ìbí ebi wà ní tọ́lá ní yọ̀ sí yọ̀ gbogbo àwọn aláyé tẹ dárúkọ yẹn àwọn àgbà olórin ní ẹgbà bó ní tírí lẹ́dà wà ń gbà yẹn. No, I don't know him. Sir? I don't know him. Then? He's nowhere to be found. He's nowhere to be found. Even though Taye currency is nowhere to be found. No. Yeah. I'm talking. Mi sọ mi sponsor yín. Nígbà yẹn. Wọ́n lè kéré lọ́jọ́ orí. Wọ́n ò tí ì máa kọrin. Nígbà yẹn. Wọ́n ò tí ì ní band. Ẹ̀gbọ́n ẹ̀ Kọ́mí Jackson. Yeah. Ẹ̀gbọ́n bọ̀dá Kọ́mí Jackson ni wọ́n ti mú. Tipẹ́tipẹ́ bọ̀ tèmi kéré. Wow. Tí mo ti ń kọrin. Now fourth record lẹ́pẹ̀ ní. Òun ni one time. Wọ́n lẹ́lẹ́kẹrin tó gbé mi jáde. Ìyẹn gangan ló wá. Because iléeṣẹ́ tí mo ṣe fún. Iléeṣẹ́ yẹn jẹ́ iléeṣẹ́ tó mú pa. Ṣé kò ń ṣe corporate? That's corporate picture. Tẹ́yẹ pé wọ́n yìí deserve àdúrà lọ́dọ̀. Ṣùgbọ́n Áfíríkà mọ̀ dá fújì lèmi ńkọ́ títí mi yàtọ̀. Ìbáyà lábí Pasuma bàbá wá sílá. Alágbe tó ń fa alágbe lò. Eléré tó lọ́ndàstanding tó ní diplomacy tó máa ṣọ́jú. Tó bá ń wíru. Jíbọ́lá bàbá wò ní. Ó lè wò ó pé ó dàbí ẹni pọ́mọ yẹn ń ṣe géèmù ní bàbá bá tó dé. Gbogbo kọ́kọ́rọ́ tá ń lò nílé orin. Gbogbo mástá kí o yá mẹ́ràn tó pẹ́ á. Títí tèmi fi yàtọ̀ sí ti dání bọ́ọ̀dì gbogbo. Tèmi tó pẹ́ àìdíà mi pẹ̀lú verse mi. Pẹ̀lú charisma mi ò yá mẹ́lọ̀ tọpẹ́. Ẹ jọ mo kọ́ yẹn lára Paso. Gbogbo idea mi, gbogbo crossover mi, gbogbo things mi bàbá Babátúndé Africa Modern Fuji. Ó yá mẹ́lọ̀ ńlá o. Mo kọ́ yẹn lára Paso Ajíbọ́lá. Kò séléré tó ní rí kankan kọ́ lára wọn bàbá Tọ́lá ní káwé ẹ̀ má jẹ́ ká tọ́ra wa. Irú ohun tí mo lò yìí ohun máyégún in general ni bàbá Babátúndé. Kò séléré láyé tó jáwọn aṣíwájú tá a ní rí nǹkan lára wọn bàbá Tọ́pẹ́ sí ni ọ̀kẹ́ ìfarabalẹ̀ o ẹ̀yọ́ ọmọ oníbùjì tó jẹ́ wípé ẹ kàn máa sáré kiri gbàbí gbàbẹ̀ má gbàbí gbogbo ibi tẹ́ ẹ bá sáré dé
ẹ padà kẹ lọ tún bẹ́ẹ̀ ṣe kẹ lóye àti gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ ohun tó ń bi ni á bi ni òkú ewúrẹ́ tó ń fọhùn bí èèyàn. eléyìí tí mo sọ lọ́jọ́ sí tọ́ni tọ́pẹ́ sọ rádaràda wọ́n ní tọ́pẹ́ sọ kóbó bàbá gbọ́n mo ti gbọ́ mo ti gbà bàbá lọ́ládé charisma mi ò yá mẹ́lọ̀ tọ́pẹ́ gbogbo vibes mi bàbá owó mo kọ lára Jíbọ́lá Pasuma ni ó máa baraka àti kọ́kọ́rọ́ tí mo máa lò àti ẹlẹ́tíríkì tí mo gbé dání tí mo máa fi ń ṣọ́ọ̀kì wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo kọ́ ẹni látọwọ́ Òṣùpá Saheed ni mo ti kọ́ kákọrin tó mọ́gbọ́n wá kátúrò ń pè kápẹ́dé bí onílàákàyè o mo kọ́ lọ́wọ́ àìlá dé ni Sidan bàbá ìyá Kórédé bàbá olówó tí ò kí ń gara àwọn tá a bá níwájú àmọ́ alájí wẹ́wẹ́ mi ń súnlẹ̀ ní Mushin ètò òsì ọba òjẹ́ grandpa bàbá olóyè ẹ má ṣe rí bàbá olóyè fi o àìjẹun ológbò kọ́ ló jẹ́ kó rí báyẹn bọ́n ṣe máa ń mọ nílé bàbá tó bí wọn lọ́mọ nìyẹn àwọn alálẹ̀tù alájí sílẹ̀ mọ́nà mi àdìo àfáà mi alájí aláwọ̀ máláìka ìyá Adékúnlé àfáà mi nìyẹn òun ló ń kọ́ mi ní kéwú ìdojúkọ fújì àlàó ọlọ́run máa pa àlàó fún wa ìdojúkọ fújì làlàó má dìbà. bóun ẹ kó ló dàgbà kó o sọ pé o ti ń kọrin láti inú oyún wàá bẹ̀rù ẹ̀ mẹ́ ó dàbí ẹni tí. ṣùgbọ́n Áfíríkà mọ̀ dáhùn fújì lèmi ń kọ́ títí.